Ọlọ́run ó wò. Àmín. Ọlọ́run ó dá sí. Àmín. Ẹni tó bímọ náà ni ó wo nǹkan ẹ̀. Ẹ wò àmín bàbá. Òun gan ló gbé mi wá dọ̀ yín. Ẹ wò gbogbo ẹ̀ kàn ha dígádígá ni ráìsì tó ń lọ dà wá yìí ráìsì tó ti wọ́n. Rẹsì lọ́jọ́ kí ni òun tán lásìkò tá a wà yìí kò sí ní tí òun. Àmọ̀ tí kọ́lọ̀ kó ń tí ń bá ọmọ mutí. Ẹ̀tún wa ń bi mí. Mo ti gbàgbé já ṣe báyìí ọ lọ lè ra ṣìnàbù wọn ó fún ọ ní ẹbù kan wọn tẹ ra ṣìnàbù wọn ra ṣìnàbù lọ́ọ̀dù ni ọ̀rà lọ́ọ̀dù wọn ó fún ọ ní ẹbù kan ẹni ẹlẹ́ni ní sanwó pósí kó tó di ọjọ́ òun ọgbọ̀rọ̀ yìí owó ńláńlá èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ fọkàn balẹ̀. ń dúpẹ́ bàbá àmọ́ bàbá ní gbóńtàṣe yìí náà owó náà ní àtọ́lá àtọ̀ kò owó náà láfi ìpìlẹ̀ rẹ̀. iná là ń tó dà ìsọ̀rí mi gangan fún ara mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n bàbá ẹ̀ wọ́n wà sọ̀rọ̀ mi à á sì jẹun ká tó kú o àwọn ọmọ ogun tí ó ṣẹlẹ̀ ń jọ̀hún kó fọkàn balẹ̀. bàbá gbogbo tá à ń sọ yìí náà 10,000 15,000 kò kéré owó náà láfi ìpìlẹ̀ rẹ̀. ṣàǹtẹnumọ́wọ́ yìí náà owó fún ni ò tó èèyàn. kí lẹ ní. àwọn owó fún ni ò tó èèyàn. ẹ dákẹ́ ẹgbẹ́ wo lórí ibùkún lọ́jà rẹ̀ ṣé wọ́n wá gbé yín fún mi báyìí nísìn ń lọ fi ra màlúù ní àbí fi ra ráìsì. inú yóò tẹ̀lé fún mi ra mọ̀ lọ́jà fi ra. ẹ wo ẹ má jẹ́ kí n kàn yín ẹ fẹ̀gàn dúró lé yín o bẹ́ẹ̀ bá wá ẹ ní jẹun o bó ṣe lọ ló ṣe bọ̀ ó dẹ́ mẹ́mu nù o.